ti ri owo owo ila laarin ose bi melo emi ko ni mo lowo wole loni mo se wa ri pe o seye se ton bayi fun igbeyawo se fun igbeyawo ta ti mo boya o ma je sise kilode won ni ogun owo lore adi o se ko to lo lowo eyo ke bi eye